This is CROSSBLOGXTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adebayo tutu àwọn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí bí ìrànlọ́wọ́ ṣe ń jáde fún àwọn ọ̀dọ́. Wọ́n ní kò ń ṣe àdúrà nìkan ló jẹ́ ká máa gbà. Tá bá ń gbára wa nímọ̀ràn because òyìnbó kan wá ó ṣàlàyé oríṣiríṣi bí èèyàn ṣe lè develop rẹ̀ àti bí oríṣiríṣi èèyàn ṣe dàgbàsókè. Wọ́n ní nǹkan táwọn ṣe láìkì TB Joshua nìyẹn because TB Joshua àwọn ọmọ aláìní oríṣiríṣi ni ó ràn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Dangote náà kẹ́ má rò pé èèyàn kan ní Dangote o, combination of àwọn èèyàn kan náà ni wọ́n kó tí wọ́n invest sí ọ̀dọ̀ Dangote yìí o because wọ́n ní Europe gan àti America gan àfàìmọ̀ kan máa bẹ̀bẹ̀ ní Nàìjíríà. Wọ́n ní ká ní pé báyìí ni gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe ń ṣe kákàkiri ni ìrànlọ́wọ́ àti dé kákàkiri sí everywhere. Ẹ wo ẹ wá nǹkan fìdílé nǹkan ẹja àjọgbọ́n lẹ́nu Bàbá Adebayo oríṣiríṣi àwọn advice tó ní fáwọn ọ̀dọ́ because program tó ṣe fáwọn ọ̀dọ́ yìí program yìí ó wà very very interesting gan ẹja àjọgbọ́n lẹ́nu Bàbá Adebayo. This is CROSSBLOGXTV. Existing wọ́n máa ń pè ní rainbow yẹn rainbow wọ́n máa ń ṣe kíní irun tó fi ń parun. They are into hair relaxer. 500,000 no fit there. Sorry, 500,000. 500 naira, please. Ìgbà tó yá máa yẹn di billionaire, ó di billionaire. Later, that man became a billionaire. Ṣé ló tó máa ń dùn mí fáwa èèyàn? You see what pains me for we blacks, for people? Most of àwa èèyàn dúdú. Most of us blacks. Kíkùn wá ṣáà ti kún la wà after. We are after eating and being filled up. A ò ro ọ̀la. We are not thinking about tomorrow. A ò ní plan fáwọn ọmọ tá a bí. We have no plan for our children. Kò sí nǹkan kan tá a gbé kalẹ̀. There is nothing we've established. Tá a bá dẹ̀ gbé kalẹ̀ náà a máa jẹun ni. And if we establish we are going to ruin it. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. And it ought not to be so. Ẹ jẹ́ sọ àṣírí kan fún yín. Let me tell you a secret. Àwọn dáàdi wa tó ń fún wa ní ìmọ̀ràn láti ẹ̀kan. These are that have been lecturing us since morning. Orílẹ̀-èdè wa ní ọrọ̀ jù wọ́n lọ. Our nation is wealthier than them. Ohun tí a ò ní ní leader. What we don't have is good leaders. Níbi tá a jókòó sí tá a wà yìí, tá a bá wú kíní ìkúrò tá a bá gbé nǹkan síbi kíní tá a gbé yẹn máa jáde. If we remove those blocks and we plant something here, it will grow. Níbi tí Ọlọ́run bless wa. As much as we are blessed by God. But iye wa ò ṣí. But our understanding is not open. A ti believe pé we have believed that. Bá a bá ṣe bẹ̀rẹ̀ kan náà ni kówó yẹn máa yá wa. Once we start making the money, not at all. Praise the Lord. Hallelujah. Eke hallelujah. Hallelujah. Mo fẹ́ bẹ̀ wá ni. I want to beg of us. Ẹ gba ìmọ̀ kún ìmọ̀. Add knowledge to your knowledge. Ẹ gba òye kún òye. Add more understanding to your understanding. Ẹ gba ọgbọ́n kún ọgbọ́n. Add wisdom to wisdom. Mo máa sọ kíní kan fún yín pé gbogbo ẹ̀kọ́ làdúrà. I normally say something, everything is not just prayer. Ní àdúrà ọ̀la àdúrà. Today prayer, tomorrow prayer. Àdúrà yẹn kí ló lè fi proof o tàdúrà yẹn ti ṣe nù ayé. Then what can you bring out as a proof that prayer has done in your life? Ṣòro tọ́lọ̀ fẹ́ sọ ẹ̀dá ó ti wà lọ́wọ́ ẹ̀. See what God wants to tell you to is already in your hand. Ìwọ ní iye rẹ ò ṣí so tọ́lọ̀ fẹ́ sọ ẹ̀dá. You are the one that the understanding is not open to what God wants to tell you. Iye rẹ ò ṣí sí rárá. The understanding is not open to it at all. Bẹ̀ẹ̀ káṣá àti jẹun kíkùn ti kú láwa. Just to eat and be satisfied. Ẹ mọ̀ pé oúnjẹ máa ń pa ògo ènìyàn. Don't you know too much eating, being a glutton can kill someone? Oúnjẹ ṣá. Being a glutton can. Just food all the time. Èèyàn kì í ní idea. You know have great ideas. Praise the Lord. Hallelujah. Ẹ ké hallelujah sir. Hallelujah. Ẹ wo igi ọ̀gẹ̀dẹ̀. Okay. Look at that where you are. If you look at the back, you see a plantain tree there. Wasting meaning. It's been wasted here. The leaves have been wasted here. Okay. Let me use something as an example. Àwọn irun tẹ́ máa ń ṣe yẹn kí lẹ máa ń gbé attachment. Those attachments. Ọ̀gẹ̀dẹ̀ ni. No, I am most of the days mọ́ mi wá ṣe. From plantain leaves. Ó mọ̀ pé wàá máa bínú báyìí bínú ọ̀gẹ̀dẹ̀ ló gbé sórí.
Praise the Lord. They are made from plantain leaves. Ẹ kí hallelujah dáadáa. Hallelujah. Àwọn China ti wá ń kó lọ́dọ̀ wa. Chinese are coming to pack our plantain leaves here. Igi ọ̀gẹ̀dẹ̀ tẹ́ máa gé dànù yẹn gbà. The plantain tree that you just cut off. Tí ò ní mínì sí wa Has yẹn. no meaning to us. Àwọn alẹ́ máa kẹ́kọ̀ọ́. Let them be silent, please. Tá ò kàkún yẹn. Now we don't regard at all Ohun tó fi ń produce what they are using that plantain leaves to oríṣi produce. mẹ́fà ni. About 6 categories. Ní nǹkan tẹ́ ń wò yìí. What you are looking at. Praise the Lord. Hallelujah. Ẹ wo lẹ́nujọ́ mẹ́ta yìí. Just recently, Àwọn èèyàn ti di multi-millionaire in dollars. many people have become multi-millionaires in dollars. Kíní tó máa ń jáde lára pọ́pọ̀ tẹ́ ẹ bá tí pọ́pọ̀ ẹ̀ tí ìbẹ́pẹ ò báyìí tí pọ́n. Ó díẹ̀. The water that come out when you try to cut the leaves or you try to cut the tree that comes from the $1,000 ni. purple tree is costing thousands of dollars. $1,000. It's costing thousands of dollars. Tẹ́ ẹ gbọ́ báyìí. You have it very well. Ní kíní oje kíní yẹn. That water that drips out when you cut the leaves $1,000. is costing thousands of dollars. Ẹ wo òun náà gbé sí mi báyìí. Ẹni tó sẹ́ni kíní ìsinmi ọmọ Nàìjíríà ní Amẹ́ríkà ló wà. The person that sent it is in Nigeria living in Lọ́tọ̀ America. tí ló sẹ́ni sí mi Sent a lot of information tí to wọ́n me. dẹ̀ kó mọ́ wa tí wọ́n ń wá sí Nàìjíríà yìí They tuntun are coming to Nigeria to tí pack wọ́n dẹ̀ them. kó mọ́ wa lọ́wọ́ They pack them from Nigeria tó dẹ̀ sọ wọ́n di millionaire in dollar. and it's turning them to millionaires in dollars. Ẹ bí bá tún gbé kankan jáde sí òun lẹ̀ ń wò wọ̀nyí. You can see what Ẹyin that ìgbín kíní ìkara àwọn ìgbín yẹn this snail. àwọn èèyàn ti Shell. di millionaire in dollar sí mbẹ̀. People are making billions from it. Ẹ wo kíní ẹ̀yìn akíká pé mo pẹ́ mọ ẹranko tó ń pè ní akíká. Tẹ́ ẹ bá bó kíní ìpẹ́ yẹn When you remove the shell, thousands of dollars. people are making a lot of money from it. Àwọn èèyàn ti lówó mbẹ̀. People are making serious money from it. Ẹ má jẹ́ oúnjẹ oúnjẹ nìkan. Don't let it just be food alone. Ẹ má jẹ́ kó jẹ́ oúnjẹ nìkan. Don't let it be food alone. Ohun tó lè sọ wá di ènìyàn rere pọ̀ láyìíká What wa. can make us to be personalities we have it in our environment? Praise the Lord. Hallelujah. Ẹ kí hallelujah. Ẹ jọ ẹ gba ìmọ̀ kún Please ìmọ̀. add knowledge to knowledge. Ẹ gba ìmọ̀ kún ìmọ̀. Add knowledge to knowledge. Wọ́n discover ọ̀pọ̀lọpọ̀ kan ní ara cassava pákí. They discovered a lot of things from cassava. Àwọn Europe ti wá ń kó, àwọn France ti wá ń kó. Europeans are coming to pack cassava from here. Àwọn China ti wá ń kó. China are coming to pack cassava from Tí here. ò sì yẹ kó awálá ní kíní. We own these things. Ẹ jẹ́ kí iye wá sí. Let our understanding be open. Praise the Lord. Hallelujah. Ìṣáná tẹ̀ ìṣá tẹ̀ máa fi That your matches that you strike ọ̀nà from that gas fire. fire. Ṣé wọ́n gbé Nàìjíríà náà ti wá kó bí rẹ̀? You know the stick they use, they come to Nigeria to pack them. Iye àwọn tó jọlọ́lá wa tó kó wa jẹ iye wọn ò sí pé káwọn tiẹ̀ dá kíní company yẹn lẹ̀. And our wealthy people, our politicians, they don't understand to even start something like that. Wọ́n sọ̀rọ̀ nípa Dangote lẹ́ẹ̀kan. They're talking about Dangote the other time. Owó wa ni Dangote ń lò. Dangote is now our resources, our Wọ́n money. tó ń lo wisdom pẹ̀lú ẹ̀. But we apply wisdom with it. Gbogbo àwọn generals yẹn náà kówó sábẹ́. All those generals, they are co-sponsors. Bàbá kan sọ̀rọ̀ láìpẹ́ látògùn state. Ó fẹ́ fawó ẹ̀yọ lára Dangote. Àtó bá fàyọ hàn Dangote ò ní sí mọ́. One of our fathers spoke from who say want to withdraw his capital from Dangote. Ó lo wisdom. But he applied wisdom. Ẹni yẹn jókòó. That woman sat down. Àkókò kan bọ̀ tí Europe máa ní problem. That at the particular time, Europe Àkókò will have kan bọ̀ problem. tí America máa ní At problem. the time, America will have Àkókò problem. kan bọ̀ tí lot of countries so many countries in Africa máa At ní the point problem. in time, the likes of Asia Middle Ó fi idea ẹ̀ pé kíní yẹn the kalẹ̀. idea to establish a project. Àwọn kan dẹ̀ back ẹ̀. And people backed him up. Tí wọ́n bá fún wa ní àmọ̀ràn. If we are being given advice, Ẹ jẹ́ sùn tọrọ kan fún yín. let me tell you one truth. Tọ́lọ̀ bá fún ẹ ní idea. If God gives you an idea,
100,000 tó kà sí yẹn ó lè gbé idea ẹ̀ jáde. That 100,000 that you don't regard can be used to launch that idea. tó kàn lọ ná nígbà tí àǹtí ẹ̀ ń ṣèkómọ fọ́mọ. Just when that you spend when your sister is doing naming ceremony. ó lọ ná. You spend 100,000. ó torí ẹ̀ ó ru àmàlà. Because of that you prepare amala. kójú má bàa tì mí àǹtí mi ló ń ṣèkómọ. Since my sister is doing naming ceremony, so I will not be put to shame. owó tó bá gbé ẹ dìde ló waste yẹn. You wasted a capital that can lift you up. but oníyàwó ń ṣèyàwó. There is a wedding going on. wọ́n gbé léèsì aṣọ ẹgbẹ́. They brought lace for as a uniform. 550,000 naira. 550,000 naira. ìwọ náà ni kí lè bẹ́gbẹ́ mu kójú má tì mí. Now say for me to meet up, I will not be put to shame. ohun tó yẹ kó gbé ayé ẹ dìde ló ń waste náà. All to lift up your life, you wasted it. ẹ jọ̀ọ́ ẹ gba ọgbọ́n kún ọgbọ́n. Please add knowledge to knowledge, understanding to understanding. ẹ gba ìmọ̀ kún ìmọ̀. Add knowledge to knowledge, understanding to understanding. praise the Lord. Hallelujah. bọ̀dá wa ẹ wò mo ń sọ kíní kan fáwọn àlejò wa lẹ́ẹ̀kan. I was telling our visitors something. nínú ọmọ ìjọ ló ṣe gbogbo kíní yìí o. This thing was being done by one of the church members. nínú ọmọ ìjọ. One of the church members did this. àwọn ló gbé àìdí àyíkalẹ̀. Brought the idea and he executed it. tẹ bá dẹ̀ wo ń sìn. And if you look at it now, ẹ rò báwọn òyìnbó ló wá consult ẹ fún wa. you think probably this was done by the whites? àbí Yes, sir. ọmọ ìjọ ni. It's just one of us, a church member. ọmọ ìjọ àwọn náà gbé wọ́n wà láàrin wa Came láì. up with the idea and he executed a lè it. ṣe bá a lè ṣe bá a lè ṣe bá. You can do it like this, you can do it like this, and it was well executed. àwọn tó jẹ́ engineer dẹ̀ dìde tì. And those that are engineers, they supported him. ẹ jọ torí Ọlọ́run. Please, because of God. praise the Lord. Hallelujah. ẹ kí hallelujah dáadáa. ẹ gba ọgbọ́n. Receive knowledge. ẹ má kàn jẹ́ kó jẹ́ oúnjẹ. Don't let it just be food. kó jẹ́ oúnjẹ. Just food. a ti fún àwọn èèyàn míì ní 1 million. We're doing something 1 million in this church. àfihàn míì ní 500,000. Some 500,000. ohun táwọn dáàdi wa gbé wá fún wa. What our daddy brought for us. mo ti ń ṣe àwọn kinní yẹn látòrí òkè. I've been doing that thing since when I was on the mountain. ni mo ti máa ń níṣe fún àwọn èèyàn. I have what I do for people. èmi ò mọ̀ pé Ọlọ́run máa wá tún rán àwọn èèyàn wá láti ọ̀nà dídì pé kán wá darapọ̀. I never knew that God would send people from far distance to be part of this project. torí èmi ò fẹ́ kí ènìyàn máa ní ìfẹ́ ohun tí ènìyàn máa fi ronú. I don't want to make people to be àbí thinking. kéèyàn sọ fún mi lẹ́gbẹ̀ẹ́ ni pé ebi ń pa òun. Or someone to tell me that he or she is hungry. bíi pé èmi lè bí ń pa. To look as if I'm the one that is hungry. àbí kí n kàn rí ìmúra ènìyàn. I see someone stressing. ẹni yóò ní ló ṣe wọ ọrú aṣọ Now náà. this person has stressed shabbily because he or she does not have. ó dàbí àìsàn lára mi. It's like a sickness to me. ẹ wá wo ní ìsìn. Look at it now. òun lọ́lọ́run fẹ́ sọ ní ńlá mọ́ wa lọ́wọ́ yìí. God wants to turn it to a quick thing in our hands. mo láìkì ìránṣẹ́ Ọlọ́run má dẹ̀ sì máa sọ. I like a particular man of God. I will keep on saying a ò it. jọ jókòó rí. We've never probably been together tí before. ènìyàn bá dúró tó bá lè ní pílánù pé àwọn tí ò ní jẹ́ kí Ọlọ́run jẹ́ kó òun tó kọ́lọ́run tí ẹ máa lò ó fún fún láti máa tọ́ àìní wọn. Someone can think of becoming a solution to those that do not have. òun ni TB Joshua. That's TB Joshua. àwọn tí kò ní Those that do not have tó lè ronú can think láti máa tọ́ àwọn àìní àwọn kan. to bless other people and meet them at the point of their needs. one of the best university ní world lágbàáyé Ilé-ìwé gíga jù ní àgbáyé tó dára jù. ló rán àwọn ọmọ ẹni tí kò ní lọ. He sent the children of those that are helpless to. tó ń pọ̀ kan tó rán lọ. There are many numbers. so many people know King Harvard About University. Gbogbo ìṣẹ̀mọ̀ ilé-ìwé gíga yìí nílùú Amẹ́ríkà. wọ́n tún jáde tán. Graduated. ó tún fi wọ́n síbi tó dáa ní world. He put them in a good place where they will work. àwọn ọmọ yẹn ti sọ ẹbí wọn sókè. Those children, they lifted up their family. àwọn family tó ń rò pé àwọn ò tiẹ̀ lè wọ plane láyé. That they never had the thought they could board a plane. ministry mélòó ló ń ṣe bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè. How many ministries been that in this nation? àwọn tó ń ṣe wọ́n ṣe fún ìní ara wọn. Those that are doing it for their own selfish gain. mo máa ń jókòó. I do sit down. màá máa wo documentary arákùnrin yẹn. I do watch his documentary.
Màmá sọ́wọ́kùn ara mi pé Said it inside me that àwọn ministry báyìí ní nǹkan yìí. that such ministry can do this. Kí ló dé táwọn náà ò lè gbé step Why tálákùnrin can't gbé? they take the step this man has taken? Kódà Not good. ṣùgbọ́n tí wọ́n bá wá mú àwọn kíní ìwà fún yín. But when they bring these beautiful ideas to you, Ẹ jẹ́ kí wọ́n rí ipa ẹ̀ nínú ayé wa. please let them see the impact in our lives. Mo máa rántí mo gba ṣọ́ọ̀bù fún. I know those that I rented shop for, Tí mo tún gbà rájà sínú ṣọ́ọ̀bù ẹ̀. and I gave them capital to equip the shop. Èèyàn míì á gbé 1 million fún gbà lọ́ máa fi ṣe business. Some giving 1 million to start a business. Ó nà tó tún padà wá bá wa pé ẹjọ́ ẹ sá ẹ dáàdì iṣẹ́ lè yá mi kú 500,000. Wasted he asking for 500,000. Ẹ má jẹ́ àṣerú yẹn o. Don't let's do that at all. Lórúkọ Jésù yóò dára fún wa. God with us and well with us. Ènìyàn rere wà láàrin wa. There are good people among us. Ẹni tí ayé máa mọ̀ wà láàrin wa. Those that the world know are among us. Tó dẹ̀ jẹ́ pé àìdíà kan mú wáyé ló máa gbé dìde láti sọ́dẹ̀ tàgbáyé. This idea that will make you to become global. Kì í ṣe pé à ń tọrọ. Not that we are begging, no, not at Láti all. lè mú kí nǹkan kan tó máa gbé wa dìde. But to start something that will lift that up. Ẹ jọ̀ọ́, Please, ẹ jọ̀ọ́, please, mo bẹ̀ wá. I beg us. Praise the Lord. Hallelujah. Ẹ kí hallelujah dáadáa. Tó bá jẹ́ wẹ́dà ni ẹ, You are well done. kọ́kọ́ mọ̀ pé kíní wedding machine yẹn ni àkọ́kọ́ irinṣẹ́ àbí. Know that that Abi? sewing machine is your Tó first. bá jẹ́ business. sewing You are into a tailor for fashion. kọ́kọ́ mọ̀ pé kíní tailor yẹn Know that that machine òun ni àkọ́kọ́ is your irinṣẹ́ first tool that you need. tó lè ra irinṣẹ́ tó kù. That you can use now to buy other equipment. Tó bá jẹ́ hairdresser ni You ẹ́, are a hairdresser. dryer òun ni àbí ní àkọ́kọ́ First is the dryer tó lè jẹ́ kí iṣẹ́ ẹ lọ láti lè máa ra àwọn materials tó that kù. you can use to catapult your business and you start buying other equipment. Tó bá jẹ́ pé ókè o fẹ́ máa ṣe cooking o fẹ́ máa cook gas cooker You know your first Abi? major equipment is a gas cooker. praise the Lord Hallelujah. praise the Lord Hallelujah. ẹni sùúrù Just be patient. kí ni ó kù kí ni gas cooker ìbọn ṣe ó kù pẹ̀lú gas cooker wa ní ó ṣe kí ni hallelujah hallelujah Hallelujah. oven wà nínú gas cooker There's even a gas cooker. Obi, Look at. don't do yourself as a local person. You hear me? O jẹ́ caterer, Like caterer, o dẹ̀ fẹ́ máa sóúnjẹ. you want to be cooking food. Kí ló máa lò? Gas cooker. Àwọn nǹkan yẹn, The basic thing that you need. àwọn nǹkan tó wà tó jẹ́ àkọ́kọ́ The basic thing that you need tí ó gbé iṣẹ́ rẹ̀ jáde. that will catapult your business. La máa fi bẹ̀rẹ̀ fún ẹ o. What we are going to use to start with you. Wàá lọ máa ṣe ìtókù fúnra ẹ. Then you got to do the rest when you catapult your business. You build your Ṣé business. ebi oníjẹ́ kọ́ kówó fún yín mi ò gbà yín gbọ́? I will not allow anybody to give you money. No trust you. I can't trust you to that level. Ènìyàn mi ti jẹ gbèsè sílẹ̀ bó ṣe wà yìí. Praise the Lord. Hallelujah. Ẹ kí hallelujah dáadáa. Hallelujah. Nígbà tó bá ti fa owó yẹn yọ tó gbélé ẹ lọ́wọ́ ọ̀dọ̀ onígbèsè That ló kọ́kọ́ capital, lọ. you first down and settle your debt. Ṣùgbọ́n tó o bá fi owó yẹn ra nǹkan, wàá san gbèsè nínú tó lọ rà But yẹn. when you use that money to buy equipment that you can be using, that you can now use it to make money and you pay that debt. So bá a ṣe máa bẹ̀rẹ̀ fún ẹ nìyẹn. That's how I'm going to start with you. Tó bá jẹ́ ṣúmẹ́kà ni ẹ. You are a shoemaker or a cobbler.
àwọn irinṣẹ́ tó máa lò láti fi Basic bẹ̀rẹ̀ tools you need to start your business. iṣẹ́ bàtà ẹ̀yẹn The basic tools you need to start. la máa lò fún ẹ la máa gẹ̀ẹ́tì Use fún ẹ for you. ìgò tó wà after ṣáwa nìyẹn. That's what we are after. That's what is major to us. èmi ò ní yẹ kán kówó fún ẹ o. Nobody will give you money. tó o bá wá ní gas cooker You now have gas cooker. tó o ní oven You now have oven. tó o ní cooler You now have the cooler where you can store tó food. o ní shop You now have a shop. tó o lówó tó o lè máa fi ta oúnjẹ. You don't have money to start selling. wọ́n máa gẹ̀ẹ́tì àpò ráìsì ẹ̀wà gbogbo ẹ̀ everything. Praise the Lord. èmi ò ní jẹ́ kó fún yín lówó o. Nobody will give you money. torí èmi mọ̀ pé owó yẹn lẹ́wọ̀ after. So you after the money. I know the character of the black people. I know how a black man thinks, black mentality. lórúkọ Jésù yóò dára fún wa. mo ní lórúkọ Jésù máa dára fún wa. yóò dára fún wa. ayé wa máa súre jáde. ayé wa máa lọ sókè. lórúkọ Jésù a ò ní tọrọ. òpin pé kó o tọrọ kó ṣẹ nínú ayé. tá a bá rí ẹ̀mí tó fi ẹ́ sí ipò pé kó o máa wojú ènìyàn lórúkọ Jésù ẹ̀mí yẹn jáde láyé. ẹ jọ mo bẹ̀ wá. Things ahead of you. mo bẹ̀ wá. I'm begging. Praise the Lord. Hallelujah. ẹ kí hallelujah dáadáa.